It's absolute faith that brings absolute miracle. Everything in your life, commit it unto the Lord. Má fẹ́ ènìyàn, fẹ́ Ọlọ́run. When you lack faith, you cannot experience miracle. Mọ Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ, ló sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Má ṣe ọlọ́gbọ́n lójú ara rẹ, bẹ̀rù Olúwa kò sí kúrò. Tó o bá mọ Ọlọ́run nípa ọ̀nà rẹ, kò ṣeé ṣe kó tọ́ ipa ọ̀nà rẹ. Nítorí náà, fún ẹni tó bá mọ rere láti ṣe tí kò ṣe, ẹ̀ṣẹ̀ ni o. I'm happy to welcome you to this wonderful last Sunday of the month of October 2024. And also to welcome you to Christ Arrival International Church, Holy Others Parish in the city of Durham, the state of North Carolina, United States. I'm persuaded to deliver this message in Yoruba language. I will, and there is no serious apology for those who do not understand Yoruba at this point. I will just talk to you, and where it's possible, I may have a mix of it. Ó jẹ́ ohun tó dùn nínú mi láti wà níwájú yín lónìí. Ṣé bó ti wọ Ọlọ́run ló ń ṣọlá? Ó fún mi ní àǹfààní etí mi kà sí yẹpẹrẹ. Mi ò fọwọ́ kékeré mú pé mo ní àǹfààní láti lọ darapọ̀ mọ́ ìjọ wa ní in Europe, in parts of Europe, actually in the United Kingdom. Ní ọ̀sẹ̀ tó kọjá, mi dẹ̀ dùn pé a fi tayọ̀tayọ̀ sìn, a sì ní bára sọ̀rọ̀ Ọlọ́run. Inú mi tún dùn pé ìjọ Ọlọ́run tó wà níbí continues to progress. And àdúrà mi ni pé iṣẹ́ òkú kò ní borí ìjọ yìí lórúkọ Kristi. Àmín Jésù. Iṣẹ́ Ọlọ́run kan àti ìwọ Ọlọ́run kan tó máa ń jọ mí lójú tí ò kì í sí yé jọ mí lójú ni pé Ọlọ́run jẹ́ aláàánú. Bó ti ṣàánú tó ní, ó sì jẹ́ Ọlọ́run tí kò gbàgbẹ̀rẹ̀. He's a very merciful but stern God. Very, very, very tough when it comes to taking position. Torí pé a jẹ́ aláìgbọràn gẹ́gẹ́ bí ènìyàn tàbí pé a máa ń fẹ́ ṣe ìrònú tiwa, a máa ń rò wípé kò rorò. Ọlọ́run gbọ́dọ̀ rorò, otherwise a máa ṣìwà wò. Mo ti kà nípa ìṣesí Ọlọ́run nínú ìwé mímọ́ púpọ̀ jù. Mo rí pé ó bẹ̀rẹ̀ látinú ọgbà Édẹ́nì tí a kà. Ọlọ́run fún ènìyàn ní ìtura tí kò tiẹ̀ ṣe díyelé. He offered man every comfort imaginable at creation. Kọ́kọ́ dẹ́yàn, ó dàbí kọ́kọ́ dẹ́yàn, ó kàn find ara ẹ̀ nínú ààfin. Gbogbo nǹkan wà ń bẹ̀rẹ̀ fún ẹ. Ó lè tún wá ju ààfin lọ nítorí pé wọ́n lè febi pẹ́ nínú ààfin. Tó bá jẹ́ ọmọ ọba, tó bá dẹ̀ ń dúró ìrìn àjò, by the time tó bá dé àwọn ìlàrí àwọn ọmọ ìjọ, wọ́n lè make sure àwọn ẹmẹsẹ̀ tàbí àwọn ìwọ̀fẹ́ ọba, wọ́n lè má yẹ pé ó jẹun. Ṣùgbọ́n Ọlọ́run fi Ádámù sí ipò àti máa gbé ayé àlàáfíà àti ayé ọrọ̀. He was positioned to live a life of luxury. By any standard at that point, God gave him dominion over all creations. Ó dẹ̀ fi jọba lórí ohun gbogbo. Ó wá fi sí inú ọgbà Édẹ́nì láti máa ró, láti máa ṣọ́. To work it, to keep it, to tend it. It was the first gardener general. Ọlọ́run wá fún ní ọgbà yìí nìyí o. Ó wá tún wò pé kò yẹ kó dá nìkan wà. Ẹ máa wo mo ló fún ní every comfort imaginable. Do you know how much trouble it takes to get a wife these days? A good wife, oh. Or do you know how much it takes to get a good husband? Very difficult. Because there are men, but there are no husbands. There are girls, but there are no wives. Because 90% of those who have qualified to be wife, because of poverty in the land and their lack of training, they have become molosho. Ṣùgbọ́n
Ọlọ́run wò ó pé kó má dá níwà, ó dẹ̀ yan ìyàwó fún. Èmi ò fẹ́ mọ nǹkan tí ìyàwó yẹn ṣe fún o, torí wo máa bẹ̀rẹ̀ ẹjọ́ nìsín, òun ló jẹ́ kó jẹ èso, ṣùgbọ́n ìyàwó tiẹ̀ ló fún yẹn o. Ó dé bó ṣe tó bá jẹ́ pé ìyàwó burúkú ni, kí ló dé ta máa ń gbàdúrà pé Ọlọ́run á jẹ́ kí èèyàn rí, kọkùnrin rí eegun ìhà láti fẹ́. Eegun ìhà tí Ádámù ní Éfà, kádàrá tiẹ̀ tó mójútó nìyẹn. I want to go beyond that today. I know when God gifted him a wife as a helpmate, the man enjoyed everything, but he was tricked into disobeying God and flouting his simple instruction. A dẹ̀ mọ̀ wípé lẹ́yìn tí ọrọ̀ àti gbogbo ẹ̀dẹ́ ìtọ́lọ́dẹ̀ fún láyà yìí, tí ẹ̀tàn wá láti ọ̀dọ̀ èṣù tó fi jẹ èso, gẹ́gẹ́ bí èmi àti wọ́n ti mọ̀, kò gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu fún nǹkan kékeré tọ́lọ́run ní kó má ṣe, ó dẹ̀ jẹ̀yà ẹ̀. Èyí tèmi àti wọ́n ń jẹ títí di òní. Àwọn aláìmọ̀kan á ní ṣe bí àwọn èèyàn kọ́kọ́ kọ Báíbù ni. Ó kọjá pé èèyàn kọ́kọ́ kọ Báíbù. Ìwọ náà wò ó, Ọlọ́run sọ̀rọ̀ ní ìbẹ̀rẹ̀ ayé pé ọkùnrin ní ogún ojú ẹ̀ ni ó máa jẹ. Ẹni tí ò bá ti jẹ́ ní ogún ojú ẹ̀ lẹ́nu, he must be a fraudster. Àwọn gan tún ń lo ogún, àwọn 419 yẹn, àwọn yahoo yẹn, àwọn náà ń sún. Èṣù ọ̀gá wọn tún gbéṣẹ́ lé wọn lọ́wọ́ torí ó ló bá sọ fún paago kan ló gbọ́dọ̀ lọ wẹ ọṣẹ, gbọ́dọ̀ tí ò bá wẹ̀ yóò ya wèrè. Owó ìwò náà tiẹ̀ lèèyàn ní tó jẹ́ pé ẹ̀mí ẹ̀ wọ́n náà fi máa ń yó ká yẹn, àwọn ọmọ yẹn nítorí rí wọ́n ti ń rí ewèlè torí owó tán fẹ́ ní, bọ́rọ̀ wọn tí wọ́n ẹ jẹ́ ká fi sẹ́gbẹ̀ẹ́ kan. Torí pé Ọlọ́run nífẹ̀ẹ́ Ádámù ló fún ní gbogbo nǹkan, ṣùgbọ́n gbà tó ṣẹ̀ ó fún ní ẹ̀tọ́ ẹ̀ nípa ìyà tó yẹ kó jẹ, ó di ẹni tí a lé síta. Ṣùgbọ́n ibì kan tó wà tí wà ti rí àánú Ọlọ́run tó wò pé wọ́n wà ní òwò, ó tún rán aṣọ fún wọn pé kán wọ̀. Tó bá jẹ́ èèyàn ni pẹ̀lú àtọ́wò yẹn, ìhòòhò ló yẹ kéèyàn lè jáde kó wọn àti ìyàwó ẹ̀jọ́ máa rin ìhòòhò ká, bóyá èmi àti ẹ bóyá ìhòòhò náà làwọn kan máa rìn ká báyìí pé àbí nígbà tó yẹ pé Ádámù. So ohun tọ́lọ́run yìí ṣe nípa ọ̀rọ̀ Ádámù yìí, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Ọlọ́run fi sọ̀rọ̀ nípa ara rẹ̀ ní Exodus 34:6. Ó ní lọ́dọ̀ Mósè ló ti farahàn báyìí. Mo dẹ̀ fẹ́ràn bí púpọ̀ jù. Olúwa ré kọjá níwájú Mósè. Ó sì ké pé. Ọlọ́run fúnra ẹ̀ wá ń sọ báyìí pé Olúwa. Ọlọ́run. Yes. Aláàánú. Yes. Àti olóore ọ̀fẹ́. Ẹ dúró mẹ́ẹ̀. Èyí tèmi àti wọ́n mọ̀ tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tí mo sọ lẹ́yìn ni pé Ọlọ́run jẹ́ aláàánú. All right? And you can see that what you have just said here. Tí mo lè lọ straight, but continue. Ó ní pamọ́ra. Ó ní faradà púpọ̀ jù. Tó bá wù àbúrúkú bá Adam máa fọ́ ra ẹ lórí, á máa wù ẹ́ pé bóyá o lè yí padà until tó fi máa tẹ́. When you are now tó fi máa di pé ọ̀rẹ́ á ti di palanto kan bí ètẹ́ kò ní gbọ́, ẹ continue. Àti ẹni tí ó pọ̀ ní oore àti òtítọ́. Ọlọ́run nìyẹn o, ẹ máa kà á. Ẹni tí ń pa àánú mọ́ fún ẹgbẹẹgbẹ̀rún. Bẹ́ẹ̀ ni. Tí ó ń dárí àìṣedéédé àti ìrékọjá àti ẹ̀ṣẹ̀ jì. Tó o bá ṣẹ̀ tàbí ó ṣe ìrékọjá yẹn ni ìrékọjá ni àìṣedé ìwà tí kò tọ́, transgression yẹn kọjá yẹ ó sì dáríjì. Àti ní tòótọ́. ẹ wá wo ibi tí Ọlọ́run ti wá tí mò ń sọ pọ̀rọ̀ Ọlọ́run. Yes. Àti ní tòótọ́ tí kì í jẹ́ kí ẹlẹ́bi lọ láì jìyà. Ó tán, ẹ jókòó. Ẹlẹ́bi ò lè lọ free of charge lọ́dọ̀ Ọlọ́run. Tó o bá ti jẹ̀bi, you must pay for it. In the language of àwọn ọmọ òde òní Nàìjíríà, a ní everybody go shop breakfast, àbí? Gbogbo ẹni tó bá ti ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run á shop breakfast ẹ̀ náà. Ó máa jẹ̀yẹ, that's God. Okay. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ sádàm tí mo sọ yẹn, ó ní í ṣe pẹ̀lú nǹkan tọ́lọ́run, borúkọ tọ́lọ́run jẹ́ yìí. Ó fi àánú gbọ́ tiwọn, olóore ọ̀fẹ́ ni, ó fún wọn ní garden lọ́fẹ̀ẹ́, ó fún wọn ní gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́. Máa yẹn bàbá yẹn wá ń ṣe sinkin, ẹ mọ̀ kéèkan máa jayé family tẹ̀ tuntun, ṣùgbọ́n kọjá yẹ, ó dẹ̀ fún ọwọ́ yẹ lé lọ́wọ́. Èmi pẹ̀lú ẹ̀ ń jẹ́nu yà ẹ́ dè ní. Bóyá bá kan máa gbé inú ọgbà dáadáa mi, á kàn máa ṣe sinkin láì ní iṣẹ́ kankan.
tó bẹ́ẹ̀ kò tó bẹ́ẹ̀ bó ṣe tó yàtọ̀. In other words, Ọlọ́run jẹ́ aláàánú. God is a merciful God, but in his kindness he does not condone lawlessness and impunity. Bó ṣe láàánú tó, bó ṣe jẹ́ ẹni tó ń fi àánú hàn tó, kò kí ń fi àyè lẹ̀ fún ìtàpá sí òfin àti ìwà ìbìkítà, ìwà burúkú. Today we see that, but for God's merciful nature, the whole world has lost every right to claim God's favor. Lónìí tí ó bá yẹ pé Ọlọ́run jẹ́ aláàánú, kò sẹ́ni tó ní àǹfààní àti lè máa sọ pé oore ọ̀fẹ́ tọ́ sóhun. Ṣé wà tá à ń wù ní àfi máa rí oore ọ̀fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run yìí? Ìwọ náà mọ nǹkan tó ń ṣe ní kọ̀kọ̀, èmi náà mọ̀ tí mò ń ṣe tí Ọlọ́run ò fẹ́. Báyé mi tẹ́ ń bẹ̀bẹ̀ gbogbo gbà pé Ọlọ́run jẹ́ kó ṣe fún mi kí n lè yí padà. Ẹnìkan wù àti ẹ̀ kò tiẹ̀ fẹ́ yí padà. Ní ayé tá a wà yìí, ṣé ayé tí ọkùnrin ti ní ọkùnrin ló máa fẹ́ tó dẹ̀ ń sọ with pride? Ayé tí ìjọ Ọlọ́run pàápàá ń sọ pé àwọn ọkùnrin àtọkùnrin tó ń fẹ́ra wọn gbọ́dọ̀ tún di àlùfáà Ọlọ́run. Ṣáyé lè láwà ṣá? Àbí ayé tó ti dorí kodò? Nígbà tí mo wà ní èwe, mo ṣe ní ó wù mí láti sọ mẹ́sẹ̀jì Yorùbá. Bàbá kan wà ó kọrin, Ọlọ́run fẹ̀rùn kẹ́. Bàbá tí mo ló ń kọrin yìí, ó ń kọrin àpàlà. Ó wá wo bí ayé ṣe rí gbà yẹn. Ó ní nínú ẹsẹ̀ méjì tílé ayé fi dúró, ayé tí kákan rọ, ìkan ló fi dúró, ìkan tó kù kò tó lẹ́mọ́ o, ẹ̀yin ọmọ Ádámọ̀. Tó bá yẹ pé ayé sí ni, èmi ò tẹ́ rò pé kan tí wọ́n ló kù yẹn tán ló fi dúró yẹn kò fi dúró mọ́ o. Ayé ti ká ẹsẹ̀ méjèèjì rọ̀, wọ́n kàn float báyìí ni. Torí pé àmọ́ àtẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Nǹkan péré ló wá kù wá ká ṣe ni pé gbogbo ẹ̀mí ló tọ́ sí tá a ní tá à ń wù níwájú Ọlọ́run àti ìṣesí wa tó fi wá hàn bí ẹni tí kò nífẹ̀ẹ́ Ọlọ́run. Ká gbé ìwà burúkú ni ká bọ́ sẹ́gbẹ́ kan. Our sense of entitlement tá a fi ń rò pé ó yẹ kó yí Ọlọ́run náà, tí mi bá ṣe tó dá ó yẹ kó yí Ọlọ́run. How can you say that God should understand you when you are doing what is bad? I don't know. Àwọn ìwà yìí ló yẹ ká gbé jù sẹ́gbẹ́ kan láyé tá a wà nísìnyí. Ká wá ṣe nǹkan kan péré, ká má ronú pé a ní ẹ̀tọ́ láti dẹ́ṣẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ tí ẹ rò wípé ẹ̀tọ́ ò ní láti dẹ́ṣẹ̀. Ìyẹn tó yà ẹ́ lẹ́nu. Some people feel it's their right to sin. And they qualify or justify that by saying, God knows that there is no way we are human, we must commit sin. Tó wá kù fún wa ni pé ká bẹ̀bẹ̀ fún àánú lọ́dọ̀ Ọlọ́run. Torí báyìí ṣe ń lọ yìí, ibi ayé ń lọ kò mọ̀, ibi ayé ń lọ kò yé mi tó, ayé máa ń dógbó lọ. So, the title of our message this morning, as we bring the month of October to a close, is A Plea for Mercy. Ìbẹ̀bẹ̀ fún àánú ni àkórí ọ̀rọ̀ wa bó sì ti ń parí lọ yìí. Nínú ìwé Jákọ́bù chapter 2 verse 13, James 2:13, orí kejì ẹsẹ̀ kẹtàlá, ó tọ́ka sí the prerogative of God's mercy. Bí àánú Ọlọ́run ṣe borí ohun gbogbo àti pé àánú borí ìdájọ́. Tí o bá yes. Ẹni tí kò ṣàánú lẹ ó ṣe ìdájọ́ fún. Bẹ́ẹ̀ni. Láì sí àánú. Àánú ń ṣògo lórí ìdájọ́. Àánú ń ṣògo lórí ìdájọ́. Tí o bá jẹ́ pé àánú ń ṣògo lórí ìdájọ́ ni, tọ́rọ̀ bá bójú olè wọ́n tà tó bá dájọ́ ayé níbi tá a dé dúró yìí tó èmi ò mọ̀ o.
ìmọ̀ o. Àánú kan yìí náà ló máa kó wa yọ bí a sì ń lọ nínú ayé tá a wà yìí, ayé ẹ̀ṣẹ̀ yìí. Kò nílé ayé, kò sẹ́ni tó lè làájá, nípa oore ọ̀fẹ́ Jésù nìkan la lè fi yege. Bàbá ràn mí lọ́wọ́, báwo ni ó ṣe làájá? Nǹkan tí mo sọ yìí nígbà tí mo sọ pé táìsí àánú kò lè ṣeé ṣe, ọ̀rọ̀ á máa rò, but let me take time to explain this to you. Ìwé mímọ́ sọ pé tá a bá ti rú òfin ẹyọ kan àti rú gbogbo òfin. In other words, when we break one of the commandments, we become guilty as charged of breaking all the laws. Sọ fún mi, nínú òfin mẹ́wẹ̀ẹ̀wá yẹn, èyí tó jẹ́ pé o ti sure pa pé o ti pass, mẹ́wẹ̀ẹ̀wá ló break. Tell me now, Pastor General, General Overseer, Assistant General Overseer, Deputy General Overseer, Deputy Pastor, Deputy Minister, Deputy Bishop. Kò sí title tá a ní. But tell me, ìwọ tó jẹ́ pé ìkan nínú òfin mẹ́wẹ̀ẹ̀wá yẹn kò sí kan tó break, you must be a saint. It doesn't matter if your church is all spread all over the world. Gbogbo orílẹ̀-èdè ayé ní parish ẹ wà. You are the general overseer worldwide. You cannot come to me and say you have not broken any of those 10 laws. Ṣé rí pé tó dẹ̀ kù lánàá?